mú ẹ fún iye pẹ̀ láì. Ibi ẹ̀yẹ. Òun tó kó wá ń kọ́ ọ̀rẹ́ lọ kó o bẹ́ẹ̀ gbà. Ọgbà báyìí ọ̀nà sọ̀kọ̀ ni wọ́n gbà fún báyìí ìwé ẹ̀rọ jẹ́ fún eré kábíyèsí o. Eléyìí ọbẹ̀ lẹ́dà àwọn báyìí náà sọ̀kọ̀ ni ọbẹ̀ fún wájà eré ni fọkànbalẹ̀ orógún lọ àlàáfíà táyé tọ̀n sí fíafíà kankan ó sì rẹ̀ bẹ́ẹ̀ ni o. Wọ́n ní mẹ́rin ní ọjọ́ ọjà tó lọ́wọ́ kàn báyìí. bí i mẹ́ta lọ. Ìwà ogún oko ìwà bàjẹ́ ọ̀kan gbogbo tá a wá sọ lọ́kàn ọ̀kànbalẹ̀. Ìwà náà ni ìwà tó fi gbánú. Ó sì ní bẹ́ẹ̀ ni. Gbórúkọ máa ń wò. Lórí àdìbá tó lé iṣẹ́. Lẹ́jọ́ owó máa fẹ́. Tẹ́lẹ̀pọ̀ mi ara èrò tó pa kọ̀kọ́ láǹdà. Ilé ìwọ̀n sọ tẹ́lẹ̀pọ̀ mi pa tẹ́lẹ̀. Àwọn àtàdé èrò tó pa kọ̀kọ́ láǹdà rí. Àlàáfíà àbọ̀ ń gbà yìí. Ṣọ̀gbọ́. Ó sì ní bẹ́ẹ̀ ni. Ọwọ́ àgbàgbà bọ̀sọ̀gbọ́ kí ló sọ ọkọ rẹ̀ orógbó ẹ̀rọ ọmọ yóò ọgbà fún ìṣẹ́gun ọdẹ́fọ̀ ọmọdé. Ire lógún lọ. Ọ̀kan wọ́n fọkànbalẹ̀ ire ní wọ́n kàn bọ̀sọ̀gbọ́. Ìwà ogún oko ìwà wọn bàjẹ́ báyìí. Ìwà náà ni ìwà tó fi gbà ní ọ̀nà sọ̀kọ̀. Ìwà náà ni o bọ̀sọ̀gbọ́. Ọ̀rọ̀ ń bẹ bẹ́ẹ̀ ni.